Camera oríṣiríṣi ni mò ń lò, so sometimes I'm going to move to the front and I'm going to move to the back and I can turn it around. Ẹ má bínú, ẹ má bínú. So sometimes I can decide to move it to the front and I can show you, so ẹ̀yin kan máa rí wájú, ẹ̀yin kan máa rí ẹ̀yìn, fi ṣe kó rí nìyẹn. Because sometimes mo fẹ́ carry feelings tẹ́mi máa ń feel living in this country for the last 25 years. Mo ní ẹ̀yin tẹ́ wà nílé tó o bá kúrò ní Nàìjíríà, ó ti mọ tó ń pè ní London. This is what it looks like. London bus ló ń rí yẹn. KINGSCROSS ni mo wà yìí. There's an emergency coming on the other side there. Hello, how are you? You're right. So mo ní èmi ní last man standing Yoruba nation. Èmi ni máa ṣí yín lọ́kàn. Ẹ̀mí máa kúrò nínú Nàìjíríà. Wà á máa dàbí pé kí wọn náà jẹ́ ń tán kámẹ́rà yẹn kó lè rí security tó ń bọ̀. Security yẹn ti lọ, òun ló ń lọ lọ́nkan yẹn, ó ti lọ báyìí nísìn. So gbogbo tí mo dẹ̀ ń sọ lójoojúmọ́, èmi ò ní nǹkan míì tí mo fẹ́ sọ ju pé Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa. Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa o. Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa. Ó ti fẹ́ẹ̀lì ọmọdé, ó ti fẹ́ẹ̀lì àgbàlagbà, ó ti fẹ́ẹ̀lì arúgbó. So kí la wá ń try láti fẹ́ save ẹ̀? Kí lẹ fẹ́ save lára Nàìjíríà? Kí ni nǹkan tẹ fẹ́ save lára ẹ̀? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ sọ fún mi. Kí ni nǹkan tẹ fẹ́ save gangan? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ fẹ́ save Nàìjíríà. Ẹ fẹ́ save Nàìjíríà so that kí àwọn òyìnbó ká lè máa lọ máa queue láti gba visa, ká lè máa lọ queue ní gbogbo country, àwọn country tó wa ká lọ máa béèrè fún visa. Dizzy-man 123 mo ṣe shout out sí yín. Àbí nǹkan tẹ fẹ́ kọ́ nìyẹn, right? Mo kí ẹ easy dollar níbikíbi tó bá ń gbọ́ mi, mo kí ìyá tó bí mi lọ́mọ. Ṣé wá rí ẹ̀yin tẹ́ wà nílé? Ṣé rí problem tẹ́ ẹ ní ni pé wọ́n sọ fún yín pé Nàìjíríà máa develop. Èmi ò argue pé kò ní develop. Tó bá wùn kó develop, kó má wùn kó má develop. Problem Nàìjíríà nìyẹn. But problem tèmi ní ni pé development náà wá yẹn àfi tẹ́ bá parọ́ fúnra yín kò lè wáyé láíláí. Mo kí ẹ Mr. Gani Olóyèdè, mo kí gbogbo ẹ̀yin tèmi ní orí TikTok. Mo bọ̀ mo fẹ́ bọ́ẹ̀lì orú mú mi díẹ̀. Mo dẹ̀ ń wo time, aago la fi ń ṣiṣẹ́ nílùú òyìnbó, àbọ̀rọ̀ mo yẹ ní sùn. Sórí èyí tí kò yé yín ni pé expect pé one day something will just happen. Expect miracle. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni sùúrù o, mo fẹ́ kó balance dáadáa. Mo bá ti balance kì í sí. Gbogbo movement tó move kò ní lè move. Ẹ má bínú ẹ̀yin tèmi tó wà lórí, mo kàn ń larí mọ́lẹ̀ ni. Mo kàn ń larí àwọn èèyàn mọ́lẹ̀ ni, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé mo sí nílé, mo dẹ̀ fi máa fún ní different view ní tó ń lọ. So ẹ máa láti accept tí bá wà níta. But tí bá wà níta, ó yàtọ̀ sí tí bá wà ẹ̀fẹ́. Ó yàtọ̀ sí tí bá wà nínú ilé. So it's a different kettle entirely. So a máa manage ẹ̀. Àbí kílẹ̀ ni mo wí, a máa jọ manage ẹ̀. Mo ní èmi ni mo ní síyá àgbẹ̀yìn, èmi á máa fi gbogbo bí London ṣe rí. Má máa fi wọ̀nyí, kò sí àrà tí mo lè dá. Wọ́ọ̀dẹ́ múyàn. Wọ́n wá bàbá máa dúró báyìí kí wọ́n náà máa bó ṣe ń lọ. Kò sí bàbá ńlá ẹni tó máa bí wípé kí ni mò ń ṣe ní bíbà. Wọ́n tí kò bẹ́ẹ̀. Torí pé mo ò disturb anybody. Àwọn náà dẹ̀ gbọ́dọ̀ disturb mi. As long as if I ti create a nuisance. Èyí tí mo dẹ̀ ń ṣe nuisance. Torí pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ìran ọmọ Yorùbá ni. So bí àwọn ọwọ́ ilé kó lè wà busy, kó lè kí visibility yẹn lè wà. Lọ́rọ̀ mọ̀ yẹn ní sùn. Torí ẹ̀yin tẹ́ kúrò nílé kò lè yé yín, kò tí lè yé ẹ, kò lè yé ẹ. Àbọ̀rọ̀ mọ̀ yẹn ní sùn. Kò lè yé ẹ because lọ́kàn rẹ̀ ìjọba ọmọ ní pé Nàìjíríà máa ṣiṣẹ́. Dizzy-man mo rí ẹ, ìyá mi tó fẹ́ mo kí yín. Ẹdún láìpẹ́ lè. Wọ́n ní mi ní bàbá Yorùbá nation. Wọ́n ní kí n máa wọ lóríṣiríṣi. Tẹ́tí láìpẹ́ lè tọ́ṣẹ̀ jù sí mi. Ṣe láìpẹ́ tó dúró lára mi dáadáa. Ẹ rí pé so nice. Wọ́n ní mi ní bàbá Yorùbá nation. Àbúrò mo yẹ yín sí. Wọ́n ní Mr. Koiki, ìwọ wọn ní bàbá Yorùbá nation. Orí pé mo gbẹ́rù sórí. Èmi ní bàbá Yorùbá nation. So tó bá ti ń lọ báyìí, wọ́n gbọ́dọ̀ máa rí aṣọ yìí. Torí pé aṣọ tó wà transparent ni. So bí tí mo fẹ́ yẹ kó yẹ gbogbo wa ni pé
whether we like it or not mama change the camera because we fẹ́ kí gbogbo wa máa rí different views so ìgbà míì ẹ máa ó depend lórí platform tó bá ti ń wò platform tó bá ti ń wò máa yàtọ̀ síra wọn àbọ̀rọ̀ mi yẹ mí sùn so bí mo ti ṣe ń sọ lọ mo ní àwa la ní sí àgbẹ̀yìn Yorùbá nation yẹn no going back a sọ pé no going back náà ni tí wọ́n sọ pé no going back ẹ̀yin lè wà lórí comment ẹ̀jẹ̀ wa no going back Yorùbá nation kò ń ṣeré rárá gbogbo tó bá máa jẹ́ káwọn èèyàn máa béèrè pé who is this boy kátúlẹ̀ ilé ìkẹ́ gbogbo ẹ̀ náà ni wọ́n máa wọ̀ báyìí sí wọn lọ́rùn so bí ṣe wọ́n sọ fún yín ẹ̀fọ́ kan balẹ̀ àwa la ní sí àgbẹ̀yìn ìyá mi Mr. Moses mo kí o balẹ̀ mo ṣe èyí tẹ́wà ń bẹ̀rẹ̀ kí n fún nínú jẹjẹ kẹ́ máa wo pọ́pọ̀ tó London la wà aago 5 ó kọjá ìṣẹ́jú 20 minutes past KINGSCROSS tó ń gbé bíbá tó bá mọ̀ bí tó ń gbé bíbá KINGSCROSS tó ń gbé bíbá is one of the most busiest tó bá dé London tó bá ti dé KINGSCROSS tó ti dé London nìyẹn bàbẹ́ Ọlọ́run bọ́ 63 yẹn ó lọ sọ́nà ó kẹ́ńtrò níbi táwọn Nigeria Muslim Association ní mọ́ṣáláṣí débẹ̀ so tó wá rí gbogbo tó ń rí tó ń lọ yìí torí gbogbo àwọn tó ń rí tó ń lọ yìí àwọn náà fẹ́ nǹkan tó dáa bọ̀ àwọn kọ́lọ́ wọn bá wa pariwo Yorùbá nation àwa ara wa lájọ́ wọn pariwo Yorùbá nation no going back Yorùbá nation no going back àwa nìkan nítorí pé nobody kò sẹ́ni kankan tó ń bọ̀ wá anybody lọ́wọ́ àwa la máa ran wa lọ́wọ́ àwa la máa sọ fún gbogbo àgbáyé pé àwa náà ṣe kí ni a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àwa náà fẹ́ dúró gẹ́gẹ́ bí ìran kan àbọ̀lọ́mọ̀ yẹ nísìn àwọn náà fẹ́ dúró torí ìran tó dání àbọ̀lọ́mọ̀ yẹ nísìn torí àwọn náà fẹ́ dúró torí abẹ́ẹ̀kan mọ̀ wá gẹ́gẹ́ bí ìran ọmọ aládé torí pé àwa la ní ayé tó dáyé ni wọn Yorùbá ti ń jẹ́ èèyàn àmọ́ àwọn òyìnbó ló kó wa mọ́ oríṣiríṣi ẹ̀rẹ̀ oríṣiríṣi tòtí àwọn ni wọ́n jẹ́ ká lọ àwọn ọmọ máa ń sọ pé irọ́ àfi ń ṣe Nàìjíríà o Nàìjíríà báwo Nàìjíríà kọ́ Nàìjíríà ní Nàìjíríà o Nàìjíríà ṣe Nàìjíríà tó ti pa ayé jẹ́ ó ti pa ayé tó ti bọ̀rún jẹ́ táwọn ẹ̀ bá ń bèèrè pé kí lè lè máa ní orí olókùn ni tó mọ̀ pé orí olókùn yìí ó wà ní ọwọ́ ọlọ́pàá àbọ̀rọ̀mọ̀ yẹn ní sìn tó lórí olókùn ó wà lọ́wọ́ ọlọ́pàá so tó wá rí gbogbo ilé tábà wá ń sọ fún yín ẹ̀yin tẹ́ wà nílé mo fẹ́ kẹ́ máa wo àwọn crowd yẹn mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada ẹ̀yin tẹ́ wà ní Canada mo ṣe ṣáàtà sí ẹ̀yin tẹ́ ní Canada mo kí tológun mo kí Gani Adams lóògùn ọ̀fẹ́ bàbá alágbàlagbà mo kí èmi ọmọ yín náà ní Koikimedia so gbogbo táwọn sọ ni pé whether we like it or not we will continue to create the ball gbogbo táwọn ọmọ náà ti bèrè pé because nobody is coming to help anybody. Àwa la máa help ara wa kò sí ìfọ̀kàn tó ń bọ̀ wá ní ìfọ̀kàn lọ́wọ́. You know, wọ́n dẹ̀ ń fún yàn ní freedom. Ẹ̀yin ò rí ní ẹ má bínú àwọn tó wà lórí ìgbàgbọ́ àwọn náà rí ní ìgbàgbọ́ yìí. Ẹ má bínú sí mi. Ọwọ́ mi ti fún mi. Tripod mi lọ mo gbé jáde. Méjìlẹ̀ ẹ̀rọ mi ló gbé jáde. Méjìlẹ̀ kí n gbé jáde. Ẹ̀rọ mi gbé jáde. Ẹ ṣáà ti rí mi báyìí nísìn. Ti rí mi báyìí. Ojú mi lè lé ìlú Koikimedia. Mr. J ọlọ́pẹ́ mú kí ẹ̀jẹ̀ carton camera ní láti rójú mi ẹ̀yẹ́ sáà máa wo bí wọ́n ṣe ń lọ nígboro ìgboro KINGSCROSS ní mo wà yìí so wọ́n máa rò pé bí wọ́n máa shoot movie ni ẹ̀rọ pé London oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London Ọlọ́run oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London láwà on a serious note wọ́n ní kọ́ restructure Nigeria for 63 years wọ́n refuse wọ́n náà wọ́n ní restructure restructure Nigeria wọ́n refuse wọ́n ní no kí ló dé tó ṣe fẹ́ restructure Nigeria nítorí pé tó bá ti restructure Nigeria ta bring down the 1999 fraudulent olosh constitution tó ti bà ayé jẹ́ constitution ó lè constitution tó ti fi ṣe jàǹbá ok ìyá ni o so constitution jàgùdà ẹ̀gbọ́n mi yẹn bá tó kẹ́ báwo ni ìṣẹ́ làbọ̀ constitution jìbìtì wọ́n wá fún wa ní 1999 constitution
wọ́n ní kó máa fi yẹn govern Nàìjíríà èmi wọ́n béèrè pé nígbà tí ẹ bá fún wọn ní constitution tó wọ̀ constitution ò lè constitution bàràwò constitution tó yẹ pé wọ́n mọ̀ pé kò lè wọ̀ but at the end of the day many people believe that that constitution will work one day and we are saying that that constitution is a fraud wọ́n lè ní constitution yẹn kò sẹ́ni tó mọ̀ ọmọdé mọ̀ àgbàlagbà mọ̀ wọ́n mọ̀ pé fraud ni but what they are waiting for is wọ́n dúró pé kó máa ṣe amendment wọ́n amend nǹkan tó wà fraudulent and when we are saying that this country ní láti gbé ìbọn all we need to do is let's come on the round table and decide whether we still want to be known as Nigerian kò mú jàdání tá a bá fẹ́ ṣe Nàìjíríà mọ̀ kò ń ṣe dandan we can say we are not interested to be part of Nigeria wọn ò ní láti múyàn sí yẹn but irọ́ àwọn politicians nǹkan sọ ni pé ẹ̀yin ọmọ yìí nǹkan ń béèrè fún yẹn lóòótọ́ ẹ̀tọ́ yín ni àmọ́ jẹ́ ká ṣe sùúrù wo sùúrù tẹ́ ti ń ṣe láti how many years now how many years ago láti jọ ń ṣe sùúrù how many years how many years láti jọ ń ṣe sùúrù yẹn àwọn ọ̀rọ̀ wòye ń sìn how many years láti jọ ń ṣe sùúrù yẹn láti ń ṣe sùúrù ọjọ́ ti pẹ́ so intervention nísìnyí pé for progress and peace láti tẹ̀síwájú ní Nigeria let us ask the question Nigeria is negotiable ẹ má yẹ kí wọn bá fún wa nípa bú pé kò wà negotiable náà lè negotiate that is all lies we will negotiate this country called Nigeria at our own terms and conditions bá àwọn ìwé ní 2 years kò ní mú any progress ó wù yí kẹ́ ti kò títí ẹ̀jẹ̀ ń sí kọ́kọ́rọ́ ẹ̀ àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn if you like vote from now till thy kingdom come is not going to make any big impact all you will be seeing is ẹ máa vote lóòótọ́ but ẹ ní rí dividends of government because you don't have the government in the first place the whole system is so corrupt and it has been like that ever since 1960 wọ́n mọ̀ káwọn bàbá ó lọ́wọ́ wọ́n ní brain wọ́n ní ọpọlọ in tí wọ́n negotiate ní Lancaster House òun kọ́ náà operate we had a regional government that regional government is like the same thing táwọn Scottish àwọn Wales àti England táwọn náà fi operate but now wọ́n sọ fáwọn pé ẹ má wọrí o regional government yẹn ẹ̀yìn ẹ má wọrí nípa ẹ̀ that regional government is not worth fighting for wọ́n destroy regional government wọ́n wá lọ gbé òfúùtù fẹ́tẹ̀ èyí tó ṣiṣẹ́ wọ́n gbélé yín lọ́wọ́ and látijọ́ tí ẹ ti ń ṣe ìtọ́jú lé yín lọ́wọ́ yẹn the question you should be asking yourself is what difference does it make? Then Mr. Benedict láti ṣe sùúrù for so many years àwọn kan tó wá ní ẹ òbí lọ́kàn ló wà bẹ́ẹ̀ Mr. Omitola Kẹ́hìndé mo kì í sà bàbá wa Adéyẹmí ìṣe wọ́n wá ní Mr. Koiki ló pariwo tó ń bá yẹn ẹjẹ́ lọ ṣe sùúrù Tinubu ti débẹ̀ Tinubu máa fix ẹ̀ mọ́ no iṣẹ́ tí Tinubu gbà ó yàtọ̀ sí iṣẹ́ táwọn àgbà o Tinubu is a one Nigeria all Tinubu want is a one Nigeria ẹ má bínú ẹ tẹ wà ní bíbá rojú mi látẹ̀ǹkan ẹ jẹ́ ń gbójú mi wá lẹ́ǹkan sí díẹ̀ sọ̀rọ̀ àkájọ máa manage àbọ̀rọ̀mọ̀ yé nísìn Tinubu want one Nigeria àwọn ọ̀fẹ́ one Nigeria because one Nigeria is a crime say is a fraud o lè ní one Nigeria tẹ bá ti ń pariwo àmì one anybody tó bá ti ní àmì one Nigeria fraud ni ìyá mi Elizabeth Adesanya mokima ẹ káàbọ̀ Waris Inodo shout out to you tẹ bá ti ní one Nigeria is a crime fraud ni one Nigeria anything tó bá ti sọ fún yín pé one Nigeria ẹ tètè ya sá lọ because wọ́n mọ̀ dájúdájú pé there is nothing that can fix Nigeria until we come back on the round table and we negotiate this country called Nigeria tẹ́ ẹ bá ti negotiate a máa máa rí nepotism a máa máa rí marginalization Yorùbá máa débẹ̀ Yorùbá máa marginalize mo kí ìyàwó Milayo Ọmọtọ̀ṣọ́ ẹ káàbọ̀ mà so gbogbo ilé ìlàwà fi ń ṣe program ṣòwárí gbogbo àwọn orí tó ń rí lẹ́yìn kankan yìí all these countries gbogbo àwọn tó ń rí àwọn orí kankan tó ń rí àwọn orí tó ń rí àwọn ẹlòmíín nínú wọn tó bá béèrè pé ìlú wo ló ti wá gbogbo population wọn wọ́ọ̀ tó 10 million àwa ìran Yorùbá we are more than 40 million we are more than enough a ní territory wa gbogbo sí nǹkan tá à ní a ní territory wa láti fi operate so what we are just saying is let us come on the round table decide whether it's going to be a referendum
or a peaceful dissolution. Peaceful dissolution ò mú jà wá, a sì máa jẹ́ neighbors, a sì máa jọ̀rẹ́. Ẹni tó bá fẹ́ lọ sí north o lè lọ set up business níbẹ̀. But what we are saying ni mo kí bàbá wa Babátúndé Ọpẹ́yẹmí lórí TikTok ẹ káàbọ̀ sórí ètò sà. So what we are saying is that Mr. Kezo Bobby, good afternoon and good evening to those of you. Aago márùn-ún àbọ̀, you can see the time is just right on the clock there. Aago yẹn wà níbẹ̀ yẹn. So àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. But what people are saying is, Mr. Koiki, gbogbo tẹ́ ń sọ yìí, no, understand it. You don't understand anything. Because ẹ bá ní understanding, ní tún lọ dìbò mọ́. Most of you went to vote again. After that, pariwo. A ti pariwo títí. A ti campaign títí. Wọ́n ní a fẹ́ destabilize Nigeria ni. Nigeria ti wà destabilized láti 1960. After the regional government was broken, Nigeria ti wà destabilized. Mo kí bàbá wa Awo Fájìmí, London la wà yìí, mo kí bàbá wa. Èmi náà fẹ́ kí Abẹ́òkúta kó dà báyìí, àmọ́ kò lè dà báyìí nítorí pé kí ni wọ́n fẹ́ jẹ́ kó rí báyìí. Kò ń ṣe pé wọ́n lè ṣe. Tẹ́ bá wo títì yìí nísìn, àwa ní títì tẹ́ yẹ pé a lè expand, àwọn ilé nísìn wọn nílẹ̀ kankan mọ́. One, ilẹ̀ kẹrẹ́, tẹ́ bá ti jẹ́ kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, that is the end of the game. Tọ́ bá ti lè gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́, sọrí ilẹ̀ tẹ́ bá ti jẹ́ kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, that is the end of the game. End of the road nìyẹn. Ìdí ta ṣe ń sọ pé ẹ má yẹ kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ torí pé tọ́ bá ti lè gba ilẹ̀ yẹn mọ́ yín lọ́wọ́, yàyàyàyàyàyàyà kẹ́ tó rí ilẹ̀ yẹn gbà, ẹ ṣe wàhálà, ẹ làágùn. Tẹ́ bá wá wo gbogbo vicinity tá à ń wò níwájú mi, ẹ jẹ́ n tàn kámẹ́rà díẹ̀ báyìí sí, ẹ jẹ́ n gbélé kí n má lọ ṣubú. Now ẹ̀yin náà ẹ wo gbogbo views yẹn. Ìdí ẹ̀kẹ́ wa máa bèrè ní pé Mr. Koiki, so gbogbo London tẹ́ máa ń pariwo yẹn kò jù báyìí lọ, bẹ́ẹ̀ ni wàláì kò jù báyìí náà lọ. Mo fẹ́ kẹ́ máa rí different angle, mo ti tàn kámẹ́rà yẹn, so olúkálùkù á máa wo different angle. Gbogbo London yẹn náà kò jù báyìí náà lọ, wàláì. Àpọ́nlé ni málà, àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Gbogbo London tá máa ń pariwo yẹn, àṣírí bíbò ni. London, àṣírí bíbò ló wà níbẹ̀. Ó máa ń bòyàn láṣìírí ni nítorí pé kí ni ó ní system tó ń ṣiṣẹ́. Ẹni tó bá sick wá tọ́jú ẹ̀, ẹni tó bá lálàáfíà wá tọ́jú ẹ̀. Bàbá mi Kúnlé Ṣítà, ẹ̀yin máa mọ bíbá dáadáa, ẹ̀yin ti London nìyẹn, London base. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester, mo kí ẹ̀yin tẹ́ wà ní Turkey. Ṣòro àwọn ọlọ́pàá ló ń lọ yẹn, àwọn ọ̀rẹ́ wa nìyẹn, àwọn ọlọ́pàá nìyẹn. Àwọn bá ti wọn lọ, èmi bá tèmi lọ, olúkàlùkù ń ṣe tiẹ̀. Disturb ara wa, àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, àbí ayélujára ìjọra. So olúkàlùkù ń ṣe tiẹ̀. So ṣé wàá rí gbogbo ibi tó ń wò yìí? It's just a matter of planning. Even gan ní Lagos State, lè plan. Wọ́n kọ́lé, wọ́n wọlé. Ta ló fún wọn ní planning permission tó fi kọ́ estate yẹn in the first place? It's all fraud. Ìyẹn la ṣe ń sọ pé ó lè ní Nàìjíríà. Àbúrò mọ̀ yẹn nísìn. Fraudulent country ní Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe country. Wọ́n mọ̀ pé country kan ní Nàìjíríà. Wọ́n wá fẹ́ yẹ kájọ máa manage. Èmi àti ẹlá máa wá sọ pé no, enough is enough. Mo kí ẹ Rẹ̀mí official. Great Yoruba nation, mo kí ẹ. Mo kí gbogbo àwọn tó ń jàjà òmìnira pé Immaculate, mo kí ẹ bàbá dáadáa. Mo kí ẹ̀yin ti Germany, mo kí ẹ̀yin ti Cyprus, mo kí gbogbo yín káàkiri àgbáyé níbi tó olúkálùkù bá wà. Wọ́n ní kọ́ restructure Nàìjíríà, wọ́n refuse láti restructure. Ẹ̀wọ̀n ti dọ́kúmẹ̀ntì rẹ̀. Yóò mo fẹ́ mú dọ́kúmẹ̀ntì jáde. Ìgbówó ọ̀ṣà, owó bàbá Dami, àwa náà ní ìfẹ́ tó máa fi kú ni. Wàláì, kò dẹ̀ síkù kan fún ẹ nísìn torí pé kí ni gbogbo ẹni tó bá ń lépa ẹ àwọn ọlọ́mọ kúkú ẹ̀yà àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn Ìgbòho Òòṣà àti bàbá Akíntóyè a dúpẹ́ lọ́wọ́ yín fúnṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe fún wa àwa máa dúpẹ́ ní gbogbo ìgbà nítorí pé kí ni àríbi tì sí a dúpẹ́ fún bàbá wa olóyè Dr. Sunday Igboho ìmọ́lẹ̀ Yorùbá nìyẹn tó bá ti ń rí bá ìmọ́lẹ̀ nìyẹn ẹ bá ti ní Ìgbòho ẹ máa pariwo Òòṣà wọn ní orúkọ ẹ̀ là ń dá ìwọ náà gbé dádì ẹ̀ jáde náà mo kí àwọn ìyàwó ẹ̀ wọ́n kú sùúrù ọdún méjì bàbá wa Ṣẹ́gun Ọ̀nàsànyà mo kí ìyàwó Gbémilékè mo kí ẹ̀gbọ́n mi Kúnlé Bakers mo kí ìyàwó Comfort Ológunjà mo kí ẹgbẹ́ GR1 má bínú sí mi nírọ̀lẹ́ yìí mo ní lè darapọ̀ mọ́ yín torí pé èmi náà nípàdé kan àwa náà máa ń nípàdé àwọn ìpàdé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ journalist ni o kò ń ṣèpàdé Yorùbá Nation ìpàdé tèmi náà máa ti lọ gbọ́ àwọn àgbọ́yé òun ṣe àgbọ́yé àwọn 419 2x2 o ìyẹn kọ́ ni mò ń sọ mo kí ìyàwó Esther Adépéjú ẹni tó bá fẹ́ jẹ́ ń kí yín ẹ̀yin náà ẹ fi kọ́mẹ́ǹtì síbẹ̀
mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wá. Bàbá mi Moses ní a very small island is London and also the world capital city of fashion. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́ ń rí aṣọ ló ń wọ̀ sí nínú wòwò. In tí Gbòwó ń sọ ni pé àní ká dá dúró. In tí bàbá wa Dr. Kebbi ọ̀run kò sí December 2nd ẹ pàdé wa ní New Cross lágbára Elédùmarè. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ obìnrin wa, àwọn akíkanjú obìnrin káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọba aládé, mo kí gbogbo àwọn ìjòyè, mo kí princess. Where are you in London? KINGSCROSS ni kò jìnnà sí Grace Inn Road, KINGSCROSS lẹ́gbẹ̀ẹ́ McDonald's, KINGSCROSS. Mo kí bàbá wa, mo kí gbogbo wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa káàkiri. Mo fẹ́ kákọ̀ máa fi tẹ̀lé ká máa fi kọ́gbọ́n náà ni. Ṣé wá rí tábà wọn sọ̀rọ̀ ẹ jẹ́ wá túká wọ́n ní ìgbà kan wọ́n ní kó ṣe kí ni wọ́n ṣe confab. Nígbà tó ṣe confab yẹn wọ́n rí nǹkan kan fi ṣe nítorí pé kí ni wọ́n mọ̀ dájú pé irọ́ ni Nàìjíríà is a crime scene. Tábàdàn sọ fún mi pé crime scene ní Nàìjíríà àwọn kan máa bínú. Ṣé Nàìjíríà kì í ṣe crime scene? A ní crime scene ní Nàìjíríà, crime scene òun ní Nàìjíríà. Tábàdàn sọ èyí kan máa bínú, ẹ máa bínú. Ní 2014 wọ́n ṣe confab. Kí ni wọ́n fẹ́ mú jáde nínú confab yẹn? Wọ́n ní confab yìí o àdúrà mi ò yẹ yín nísìn ẹ má bínú ẹ̀yin tẹ́wà níbà tripod kan mo gbé jáde ni so àjọ máa manage ni àjọ máa manage síra wọn ni. Wọ́n ní nígbà tó ṣe confab yẹn kí nìkan tó béèrè nínú confab. Mo kí bàbá Bishop Adesina, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Agége, mo kí Aluka, mo kí OBJ, mo kí Princess, mo kí gbogbo ọmọ Yorùbá pátá, àtẹni tó ń ṣe Yorùbá nation o àtẹni tó ń ṣe Yorùbá nation o, mo kí ẹ̀yin tẹ́ ń bẹ ní United Kingdom, mo kí ẹ̀yin tí ẹ ń bẹ ní gbogbo ibi tẹ́ bá wà ní Russia, mo kí ní Israel, mo kí ní Palestine, àwa kí àwọn Biafra, mo kí gbogbo yín náà o. Ṣé wá rí nǹkan kan mo fẹ́ kó yé wa o. In tí bàbá Akíntóyè tó ń béèrè fún eléyìí ń ṣe pé wọ́n ní ká lọ máa gbébọn o, wọ́n ní ká gbébọn o. Mo kí Benedict Afọláyan, mo kí yín. Bàbá wa Akíntóyè ò ní ká lọ gbébọn o. Ìgbòho ò ní kíyàn kankan lọ gbébọn o. Ẹni bá lọ rà bọn tó gbébọn pọ́blẹ́mù tiẹ̀ nìyẹn o. Àwọ̀ ò ní kẹ́ lọ gbébọn. Àmọ́ ìtagbédání èmi sọ pé ó lè lọ dìjà tí wọ́n ò bá jẹ́ kó níyànjú ní kíákíá. Ọ̀nà tí kò ní fi dìjà òun ni pé ká kọ́kọ́ gbọ́ra wa yé dáadáa. Ẹ má bínú ó yẹ jábọ̀ ni. Ká bá ti gbọ́ra wa yé dáadáa á wá jẹ́ kó easy. Torí pé àwọn èèyàn tí gbọ́ àgbọ́yé ó upside down ni. Àwọn tó dẹ̀ ń drive ní sẹ́yìn àyà máa já ni tó bá ti rí fóònù. Àwọn pé tàbí lè ń ṣiṣẹ́ fún báyìí ṣé máa fa ni bọ̀bọ́ yìí ṣiṣẹ́ fún ni àbí àwọn olóń ṣiṣẹ́ fún àbọ̀rọ̀ wòye yín nísìn. So ọ̀nà tí kò fi ní dìjà òun ni bàbá Akíntóyè wá gbé jáde. Wọ́n fún wa ní 35-page manual script. Wọ́n ní ká lọ máa fi yẹn ká lọ máa fi sọ fún gbogbo ọmọ Yorùbá pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, a fẹ́ ṣe kí ni, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àwa náà fẹ́ máa ṣèjọba ara wa. Àwọn kan nínú ṣèbá tí ń ṣèjọba, mo ní ṣèjọba ní tẹ̀ ń ṣe Ọlọ́run já ní sùúrù, ṣèjọba ní tẹ̀ ń ṣe no ṣẹ̀rí tẹ̀ ń ṣe yẹn kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì àjàkàrà òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, gọ́ọ̀mẹ̀ntì olè, gọ́ọ̀mẹ̀ntì I know you, you know me òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, gọ́ọ̀mẹ̀ntì tẹ̀mí caricature ẹ mọ̀ tó ń pè ní caricature, gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò lè work. And that is the reason why we are asking for one thing. We will come on the round table, a máa jókòó, gbogbo ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà máa jókòó, olúkálùkù máa wá make a decision. We will make a decision whether we want to continue in this direction or not. And hold on, is either we are going to go in that direction and we will look into why we are not working. The first thing is Constitution Nigeria. That constitution is a fraud. That constitution is a fraud. Everybody knows that. Kò sí lawyer tó mọ̀. Everybody knows the constitution is a fraud. So why are we trying to save something that we cannot save? Let us come back on the round table and let us decide. If this country is not working, it's not by force. Láti bára wa ṣe.
So ẹ jẹ́ kí n tún sáré fún yín ní a bit of the report ní 2014. This is the National Conference Report 2014 farabalẹ̀ kó gbọ́. So if you're asking me, Mr. Koiki, ọ̀nà wo la máa wá gbà tá a máa fi gba Yorùbá Nation, o máa kọ́kọ́ gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Tó bá ti lè gbọ́ àgbọ́yé yẹn dáadáa, it makes your job easy, it makes my job easy. But nígbà tó o bá ní understanding ẹ̀, bẹ́ẹ̀ni, under Yorùbá Nation regime, we will rebuild back better, best political, economic outcome to benefit all, quality hospital, education, roads, infrastructure. The present Nigeria today, in another 30 years, kò lè work because many people are all stakeholders. But tá ti dá dúró, when we have our own system that is working, we can decide how we want to make it work. A lè sọ pé constitution yìí o, tá à ń lò yìí o kò work mọ́ o, àgbéwálẹ̀, à ń ṣe mí. A lè sọ pé epo tó ń gbé ní Ìlàjẹ l'Ondo State, kí ló dé tí kò ṣe àǹfààní fún ọmọ Yorùbá? Wọ́n wá import everything, wọ́n import ẹ̀wọ̀ Nigeria, and you expect Nigeria to be great, kò lè great. So let's quickly read the report again. So we're gonna go very fast. I hope you're enjoying the view. Bishop Adesina mo kí ẹ káàbọ̀ sórí ètò. Helicopter ló ń lọ yẹn, bá kí ya mi ẹlẹ́kọ̀ọ́, ó dàbọ̀ helicopter bye. Helicopter ló ń lọ lókè yẹn. Sórí ambulance ló ń lọ yẹn. Mọ́tò ambulance ló ń lọ yẹn, NHS. À ń fẹ́ kí yàn kú níbí báyìí. So ẹ jẹ́ ká sáré ka àwọn tó kọ confab eléyìí. Report oríṣiríṣi ló wà. So report eléyìí ó dá lórí Committee on Citizenship. Ta ni citizen ní Nàìjíríà? Ẹ̀gbọ́n mi the real none rather, mo kí n sà káàbọ̀ sórí ètò. Tó bá ní kámẹ́rà mẹ́rin nínú ilé, angle ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń broadcast, ó yẹ nísìn. Oríṣiríṣi kámẹ́rà kan fèsì báyìí. Mímọ́ ní gbogbo síyá yẹn, Koikimedia náà ni. So wọ́n sọ̀rọ̀ nípa immigration ìlú yìí nísìn, wọ́n ní immigrant ti pọ̀ jù, á ti pọ̀ jù. Wọ́n fẹ́ lé gbogbo wa lọ, ìrọ́dẹ̀ lẹ́pa. Àwa kan ti wà ní bíbà, a ti jókòó sí bíbà, a lọ anywhere mọ́. London la wà. London la wà, àfi lọ́ra London la. Ẹ̀rọ tó bẹ̀sẹ̀ rè. Ta ni immigrant? Immigration Nigeria, èèyàn mélòó ló wà nínú Nigeria? How many people do you know is in Nigeria? Tó níwèé. Àìmọye àwọn tó ń gbé nínú Nigeria tó ní pépà. Excuse me sir, excuse me. Ibi báyìí ò ń ṣe bí tí MC Olúọmọ máa nàyàn, wọ́n bí dá. Ibi báyìí ò ń ṣe bí tí Koko Zaria máa nà yín bàbá. Ibi báyìí ò kì í ṣe bí táwọn àwọn ọmọ já fóònù, wọ́n bí. Fóònù tí mo kọ́ sí bíbá ní sí 1 2 3 4 5 6 wọ́n bí bàbá ẹni náà dá. Èmi ò ní lè kámẹ́rà oríṣiríṣi torí ó wà káàkiri, kámẹ́rà ló máa bá mi mú. Èmi ò ní láti lè. Ẹni tó bá ti jí fóònù mi ní bíbá, kámẹ́rà ní facial recognition, á kàn kí ẹ ní. Ìlú yìí bẹ́ẹ̀ mi ṣe wà báyìí, fingerprint mi ó wà lọ́wọ́ wọn. Torí ẹni tó bá ti bí síbì kan, àìmọye ẹni tó ń gbé nínú Nàìjíríà, àmọ́ who is who, immigration. Wọ́n sọ̀rọ̀ nípa related matter. This was the national confabo. Bàbá mi di rí náà, mo kí ń sà, mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, mo kí Alànà, the oracle himself, mo kí gbogbo àwọn YSDL, mo kí Yorùbá World Media, mo kí Home Based Media, lábẹ́ bàbá wọn chairman bàbá lẹ́kìtì, mo kí Masbi, mo kí bàbá wa àròlé 1010, bàbá àròpọ̀re, mo kí gbogbo wa pé a kú iṣẹ́ takuntakun. Mo níṣẹ́, mo kí Yèyé Dára, dàdà kò wé. Ta ni immigrant? Ẹ jẹ́ n tún ju kámẹ́rà síwájú fún yín lọ́hùn kẹ́ máa wo bó ṣe ń lọ. Kámẹ́rà yẹn ẹ máa wo bó ṣe ń lọ. Ta ni immigrant? We have too many immigrants nínú Nigeria. We don't know who is who. Àmọ́ who is who mọ́ nínú Nigeria. I'm a Nigerian. Anybody can apply for Nigerian passport. Ṣé mo parọ́? Tí bá parọ́ kẹjá mi. Anybody only apply for Nigerian passport. Everybody knows that. Ìlú táwọn èèyàn sì ń lọ sílé tó lọ ń change date of birth wọn lórí Nigerian passport. Ṣé èèyàn ló ń pè ní country? Mad people all over the place. Mo kí Alhaji Aremu. England.
àwọn ọmọ ìjọba government property. Èèyàn mélòó ló wà nínú Nàìjíríà lẹ́ni nísìn tó jẹ́ ọmọ Nàìjíríà gangan? We are 200 million. Are you sure? Are you sure we are 200 million? Àbí tó kàn sọ fún yín, we are 200 million. Jẹ́ kó máa tàn ẹ́, kí wọ́n náà máa tàn rẹ̀. This is the reason why we are saying that report yìí tó bá jẹ́ pé wọ́n ti accepted àti mọ ẹni tó jẹ́ immigrant. Èmi náà I was an immigrant before kó tó di pé Ọlọ́run fi ẹsẹ̀ tiwa náà tó fi múlẹ̀. Gbogbo ẹni tó ń wá ìwé ní gbogbo ibi tẹ́ bá wà ní Canada ní Amẹ́ríkà ní gbogbo ibi tó lúkálukú wà tẹ́ ń wá tẹ́ fẹ́ ní status, because èèyàn bá wà nílùú kan tó bá ní right to stay there problem ni ó ní limit nǹkan tó lè ṣe but ó wá ní right ó sì ní right má yẹ kí èèyàn kọ́ parọ́ fún ẹ. O kọ̀ láti ní application nínú home office ìyẹn tó ń gbé ní UK. Tó bá ti ní application Ìdòwú Emefe mo kí ẹ dáadáa, tó bá ti ní application pẹ̀lú home office ó ní láti bẹ̀rù. Tó o bá ní application òun nìkan ni. Ẹ̀gbọ́n mi The Real náà wọ́n ní that is the first thing I thought that Aṣíwájú would take off with. All these palliatives should have gotten to the masses. Security challenges we ease to curb. Èèyàn mélòó ló jẹ́ immigrant nínú Nàìjíríà? Because àmọ́ mélòó ni wá? All we are saying every day is somebody will just walk in. Ẹni ṣé mọ̀ pé ẹni tó jẹ́ immigrant gan ó ń gbádùn jù wọ́n gan lọ tó jẹ́ ọmọ Nàìjíríà. Ó ní I'm a Nigerian. Are you sure you are in Nigeria? Are you sure you are in Nigeria? Because I don't think you are in Nigeria. Because tó bá yẹ pé Nigeria ni ẹni gbogbo palliative tó ń fún wọn nísìn ó jẹ́ kó kún ẹ̀ lára náà. Because you are not part of the numbers, you are not part of the statistics. And this is the reason why we are saying that this country, tẹ́ ń pè Nigeria, this way the country tó ti ba ayé jẹ́, ó ti ba ayé jẹ́, Nigeria ti ba ayé jẹ́. So why are you trying to save something that is not savable? Kí ló fẹ́ save ẹ̀ fún? Why are you trying to save Nigeria? The least thing we can be talking about now, Moki Princess Ọmọwùnmí Ṣéganima, thank you so much. Ọlọ́run bá dúró tì í. Princess ò kí ń ṣe pet name o. Ẹni tó bá ti ń jẹ́ princess tó ń jẹ́ prince kò ń ṣe pet name. God last brown mo kí ẹ. Ìdòwú sọ pé Nigerians can't think straight forward anymore because the system is not working. System ò lè work. How do you expect the system to work? Nígbà tá àmọ́ mélòó ni wá? Mélòó ni yín ní local government yín? Mọ̀ náà, because it is a failed system and it is a deliberate. We have 191 local government nílẹ̀ Yorùbá. 191 local government. The question tó yẹ kó máa bí rẹ ni pé nínú local government yẹn ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ èèyàn? Ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ èèyàn nínú local government yẹn? Ǹjẹ́ wọ́n ń kà ẹ́? Ìwọ ni mò ń bá sọ̀rọ̀, ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi. Ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ àwọn tí wọ́n ń kà nínú local government ẹ nílẹ̀ Yorùbá? Àbí you are just part of a system tó ń pè rẹ ní I'm a Nigerian? Because anybody can apply for a Nigerian passport. Everybody knows that. Anybody lè apply. Kò sígbà ní àtẹ̀dúpẹ́ fún Lagos State. Lagos State náà tẹ̀ tí ń try when it comes to fire service. Ìyẹn ń ṣe tá lè máa tẹ̀sí lójúmọ́. Ìyẹn ń ṣe tá lè máa tẹ̀sí lójúmọ́. So ojoojúmọ́ ni security wa very very paramount. Security wa very paramount. Security ó ṣe kókó. Àtẹ̀dúpẹ́ pé Lagos ti try, so a lè máa fi fire brigade a lè máa fi ṣàkóso yín mọ́. So mò ń kí gbogbo alẹ́ nǹkan sí mo fẹ́ ká wá kájọ ka kíní díẹ̀ àbọ̀rọ̀ mòye yín nísìn ẹ jẹ́ kájọ kà díẹ̀ ẹ jẹ́ kí n zip omi kékeré ẹ mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ púpọ̀ ó gbọ́dọ̀ máa ní ìdòwú tó máa òye nísìn mo máa kí gbogbo alẹ́ nǹkan sí mo kí gbogbo ẹ̀yin Koikimedia ẹ̀gbọ́n mi The Real náà wọ́n ní the database of Nigerians and immigrants should be in comprehensive database for record and references. Wọ́n ní ṣèyẹn ẹ̀gbọ́n mi nítorí pé àwọn náà ti fẹ́ máa sọ fún wa pé àwọn pọ̀ jù wá lọ. Ìrọ́dẹ̀ ni náà ti ń pa náà tó pọ̀ jù wá lọ. British níjọ́ náà lọ́hùn àwọn ni wọ́n kúkẹ̀ àwọn ló sọ pé Nàìjíríà pọ̀ àwọn ló sọ pé the northern part of Nigeria pọ̀ irọ́ ni. It's all about Nigeria. Ọlọ́pàá àwọn ẹ̀mọ̀ kókò níye wọn tó bá súnmọ́ mi máa dàrọ̀ ẹ̀ fún wọn. Ibi tàbí ọ̀pọ̀ London dùn nìyẹn.
oríṣiríṣi èmi náà máa fídíò mi báyìí èmi náà máa celebrate ọ̀sán gan mo kí lẹ́ẹ̀kan sí èyí tẹ́wàá nígbà yìí náà tí wo ojú mi lẹ́ẹ̀kan àtẹ̀ǹkan ẹ̀rọ ojú mi èyí tẹ́wàá lórí Instagram èyí náà wo ojú mi díẹ̀ èyí náà tí wo ojú mi díẹ̀ ẹ jẹ́ kájọ máa share tẹ́ bá ní kámẹ́rà tó pọ̀ nínú ilé oríṣiríṣi angle ni mò ń show ẹ jẹ́ ń dá padà báyìí fẹ́yìn tí ẹ wà mí báyìí. So bí ṣe ń sọ lọ àmọ́ mélòó gan ni wá I'm a Nigerian I'm gonna die for Nigeria wàá kọ̀ kú tẹ́ you don't die for nothing gbogbo àwọn tó ti kú fún Nàìjíríà kìlà rántí wọn mọ́ because ní database a ṣe máa sọ pé Rashidi Yekini ìyàwó ẹ̀ nìyẹn mọ Rashidi Yekini tó ń play football ìyàwó ẹ̀ ló ń ta wóróbo àwọn Nigerians àwa máa dáwó fún iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kan nìyẹn nígbà tó ń rántí Rashidi Yekini mọ́ Rashidi Yekini tó jẹ́ bí hero àrántí ẹ̀ mọ́ ó ti kú ó ti lọ́ntì ẹ̀ bọ̀ nílùú yìí wọ́n máa rántí mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ní every year wọ́n á máa ṣèrántí wọn àwa la ṣe máa rántí gọ́ọ̀mẹ̀ntì pé ẹ rántí Rashidi Yekini ó dẹ̀ play football dáadáa o wọ́n wá ní ó yá ẹja dáwó fún àwọn kan wá gbé àkáǹtì síta àwa ń dáwó bẹ́ẹ̀ ni so irọ́ ti pọ̀ jù nínú Nàìjíríà so ẹ jẹ́ kí n sáré ka introduction yìí fún yín lẹ́ẹ̀kan sí mo kí gbogbo alẹ́ nǹkan sí ibi tẹ́ bá ti ń gbọ́ mi Ọláyọmí Koiki ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia bringing the work closer to your doorstep èmi ò níṣẹ́ méjì iṣẹ́ kan ni tá bá ti jáde báyìí a máa fi oríṣiríṣi nǹkan tó ń lọ lọ́tún lọ́sì àwa máa fi ṣe comparison má dẹ̀ sọ fún mi pé Nàìjíríà kò yẹ kó ti dé stage yìí ó jẹ́ kí Nàìjíríà ti ju stage yìí lọ but because of so many factors so now let's read this together as part of the effort as part of the effort to find a common sense consensus on issues of national development the 2014 National Conference on the 17th of April 2014 set up 20 committees gbogbo committee yẹn nísìn olúkálukú wọ́kọ̀ náwó wọ́n fi wọ́n sí hòtẹ́ẹ̀lì ẹni gbé girlfriend wọ́n jẹun wọ́n mú fàájì at the end of the day níbo ni gbogbo report yẹn wà ó wà lábẹ́ tébù president kò rí nǹkan kan fi ṣe. Imagine 20 committees was set up in 2014 to look at all the issues all the problems táwọn Nigerians ń sọ̀rọ̀ lé lórí but at the end of the day nothing has happened ever since then because it is all lies irọ́ ló bá dé. Nigeria is a 419 country. Nigeria nìkan ni mo mọ̀ pé wọ́n máa ní wọ́n ṣe confab wọ́n ṣe conference wọ́n ṣe summit it's all lies irọ́ ni it's all lies irọ́ ti pọ̀ jù wọ́n ti cook irọ́ wọ́n ti yọ brain yín gangan báyìí wọ́n ti wá gbé irọ́ síbẹ̀ it's all lies and this is the reason why we are saying that the system is not going to work. So how can we have 20 committees to look into all the problems that we are facing in Nigeria but yet this problem are still existing láti 2014. ẹ̀gbọ́n mi the real now pé wọ́n ní database of Nigerians and the immigrants should be in a comprehensive database thank you database of Nigerians and immigrants should be in a comprehensive database for records and references. In the northern state the scarcity of humans in all cities are claimed to be populated densities, but in Lagos, Ogun State and Osun, all the southwest people are full of people and they are all populated. We have about 20 million in Lagos State. Tẹ́bá wo gbogbo àwọn tẹ́ ń rí nísìn, àwọn numbers yìí kò sí gbogbo ẹni tó wà nílùú yìí tí wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀. Tó bá wùn ẹ̀kan sẹ̀ kó má ní ìwé gan, wọ́n sì máa ní rẹ́kọ̀dì ẹ̀. Lẹ́ẹ̀kan sí, at least oníyẹ̀yẹ̀ lèmi, ìwọ ò lè dé London now. Àjẹ́ fi London jẹ́ ń tẹ́ sí ẹ lójú sórí Adéyínká ò lè dé London tó bá dẹ̀ pé abroad ló wà tẹ́ sọ́sọ́ bẹ́ẹ̀ sórí oníyẹ̀yẹ̀ you go sit down for abroad they talk nonsense ọmọ àlè bẹ́ẹ̀ ni mo wà ní London bàbá ẹ̀ ò lè dé London ìyá ò lè dé London gbogbo family ẹ̀ ò lè dé London tó bá máa dé London ẹ ṣẹ̀ máa lọ apply fún visa ni jẹ́ ń tún tẹ́ sí ẹ lójú ojú mi dáadáa. He dey pay you bí ó ti lọ apply for visa wọ̀ fún visa ṣé mi mo ní kọ́ máa fún visa ni ṣé mi mo ní kọ́ máa fún visa he dey pay you ọmọ àlè bomb bastard onídàá fáwọn tó bí ẹ olórí burúkú ọmọ àlè bomb bastard get the hell out of the broadcast olùṣọ́mọ ẹ̀yin tẹ́ lè wọ London gbogbo àwọn kùnrin tó wọ London olè lọ́njà 419 ní gbogbo wọn pátápátá I need be 15 minutes to go because èmi náà ní meeting kan
tí mo gbọ́dọ̀ débẹ̀ for 6:30. Now let's continue quickly. Kí ni reason tí wọ́n ṣe gbé ìpàdé ìdìde? Ìdí tó ṣe gbé dìde kò ju pé ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ kó ṣe, and àwọn iṣẹ́ tó yẹ kó ṣe náà òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kí bàbá wa Káyọ̀dé Ewébíyì ẹ káàbọ̀ sà. Mo kí ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọba Adéyẹyè Kábíyèsí o Ọ̀jájá the second a kú ọjọ́ ìbí náà àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún bàbá ẹ̀mí yẹn á gùn ẹ pẹ́ lórí oyè yẹn fún wa. So this report mo fẹ́ kẹ́ wojú mi bí ṣe fẹ́ ka report yẹn ẹ jẹ́ ń dá padà wá sójú mi kí gbogbo yín wà ní kájọ wà ní ọwọ́ kan ká wà ní one go. So this report ìyẹn report yìí ta fẹ́ ká yìí oníyẹ̀yẹ̀ ni mí oníyẹ̀yẹ̀ tó wà London tó ń gbádùn tó rí bí ṣe ń fresh tí mò ń dán láwọ ìyá ni wọ́n máa jẹ́ kú bó ṣe wà yẹn ọmọ àlè bomb bastard. This report therefore is a summary of the views as expressed by the Committee on Citizenship, Immigration and Related Matters. It is recommendation to be presented to the preliminary session of the National Conference 2014 ló ti sọ eléyìí. In carrying out its assignment, the committee deliberates on the following thematic areas. Kí làwọn areas náà? Wọ́n ní area tí wọ́n fún oríṣiríṣi àwọn committee yẹn. They are 20 is number, but eléyìí nísìn wọ́n fún wọn ní area tó máa discuss lé lórí. Censor. Nàìjíríà nìkan ni mo mọ̀ pé ẹ fẹ́ ṣe the right censor nítorí pé olè ní Nigerian government. Because wọ́n mọ̀ pé tó bá ka gbogbo wa dáadáa gbogbo ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ máa gbà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ló máa fún yín. Ní last week ní ìlú yìí a máa vote ní next year wọ́n ti ń wá sílé èèyàn kọ̀ọ̀kan títí díjọ́ Sunday and sure pound tó wà labroad wọ́n lè confam eléyìí ní London àbí ní UK. Ní last week Sunday kò ń ṣe pọ́ sọ fún mi wọ́n ti wá sọ́dọ̀ tiwa wọ́n ti wá rí confam pé ṣé àwọn ẹni yìí ṣọ́ọ̀ṣì ń gbé nínú ilé under the voter electoral system. But ní Nàìjíríà wọ́n ò fẹ́ fún yín ní the right censor torí pé o lè ní Nàìjíríà. I'm not talking about Nigerians, I'm talking about the structure. Is a nonsense structure. Wọ́n fẹ́ jẹ́ kó lọ síwájú, wọ́n fẹ́ jẹ́ kó wà lójú kan. So wọ́n ní integrated national database. Nǹkan tẹ́gbọ́n mi sì sọ lẹ́ǹkan nìyẹn. Ìjà lè ní integrated database lè ní tí bá lọ sí Scotland lẹ́ni data mi tó wà ní England òun náà lọ́ máa retrieve. Tí bá try láti fẹ́ change orúkọ mi tí bá lọ sí Scotland wọ́n máa mọ̀. Ẹni tó ń gbé ní Òkòkò Michael tó bá pààyàn tán nísìn á lọ sí Ìbàdàn á lọ máa gbé níbẹ̀ ó lè change orúkọ ẹ̀ because ní database dẹ̀ lè ní database nílùú tí system ẹ̀ ò ṣiṣẹ́. Báwo lẹ ṣe fẹ́ rí database? Ọ̀nà wo lẹ fẹ́ gbà rí? Kò likely fẹ́ máa rí database. Lè ever rí database tó máa work. Ṣe rí gbogbo àwọn èrò tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí lójú títì yìí gbogbo èrò tẹ́ ń rí gbogbo wọn pátá ní UK ní database wọn lọ́wọ́. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń lọ yìí tí bá fèsì kámẹ́rà yẹn ní the other side rí àwọn èrò tó pọ̀ dáadáa bọ̀bí pé bí ṣe gbé kámẹ́rà yẹn tí bá gbé báyìí. So àwọn èrò yẹn ní gbogbo UK yìí tẹ̀ ń wò yìí kò sí pọ̀ tí ìbí bá ba ẹni náà dá tí wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́ ó bá jẹ́ illegal immigrant wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́. Ṣé gbogbo àwọn tó ń bẹ nínú Nàìjíríà lọ ní rẹ́kọ̀dì wọn? No, fàbú ni irọ́ ló wà ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa citizenship and nationality. Ta ni citizen in Nigeria? Àmà ni we are a citizen, we are a citizen. Ta ni citizen? Are you sure you are a citizen? Ṣé ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi ṣe o sure pé citizen nìyẹn? Because tó bá jẹ́ citizen nìyẹn ó yẹ kó ní right nínú Nigeria. Ta ni Ọlọ́run wà níbẹ̀ nísìn? Ṣé kò ń ṣe citizen Nigeria? Mo ń béèrè ni o. There's any concept tí wọ́n fi ẹ̀sùn kàn nílùú yìí pé ó corrupt wọ́n jẹ́ kó máa lọ sílé ẹ̀. Ẹ̀sùn tó fi kàn kò ń ṣe ọ̀rọ̀ owó kékeré. Ìyẹn Dezeni Alisimadueke £70,000 ló fi bẹ́ẹ̀là rẹ̀ ní October 2nd nílùú yìí. So èmi béèrè pé ta ni citizen? Are you a citizen? Máa sọ sọ́kàn rẹ̀ torí pé tó bá ń sọ pé you are a citizen the question you should be asking yourself is tó bá jẹ́ citizen then kí ló dé tí o ní right nínú Nàìjíríà? O ní pé you are a citizen but o ní right. So make sense. I am a citizen of Nigeria but mo ní right because right ẹ wá ti gbà kúrò lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ òkè tó bá ní right nísìn sọ fún representative yìí pé in tó ń ṣe yẹn ó wrong.
tó bá nífẹ̀ẹ́ ọlọ́pàá tó bá fi máa lé ẹ káàkiri. So ẹ ní right, wọ́n ti gba right yín kúrò lọ́wọ́ yín, wọ́n ti gbé Saturday wọ́n ti gbà lọ́wọ́ yín, wọ́n wá gbéjọ Tuesday wọ́n gbélé yín lọ́wọ́, wọ́n ní kẹ́ máa manage. Aago 6 ló ṣẹlù, èyí ní 17 October, KINGSCROSS ni mo wà, títí tẹ̀ ń rí òun ló ń pè ní Houston Road. Ní inú station yìí kò síbi tó fẹ́ lọ. Nígbà tí mo ti ṣiṣẹ́ nínú station yìí rí as a train crew, kò ń ṣe àwọn tó ń drive o, a máa ń ṣiṣẹ́ lórí train níjọ́ náà lọ́hùn, ọjọ́ ti pẹ́, àwa náà ti wà ń lo òyìnbó ti pẹ́ díẹ̀, 25 years, kò ń ṣe ọmọdún kékeré. Ìwọ náà máa bọ̀ kọ́ wá sọ pé n tí mò ń ṣe yẹn kí wọn náà wá ṣe nínú òtútù. Ọ̀yàn pé weather ti change, double layer ni, mo wọ thermal wear, mo wá wọ eléyìí tí mo wọ̀ yìí, sórí eléyìí, sórí thermal wear lélẹ̀. Eléyìí máa ń jẹ́ kára, ó máa ń jẹ́ kára àyàn kó máa lọ kọ́íkọ́í, ó máa lọ kọ́íkọ́í, ìyẹn ló ṣe ń pè ní thermal wear. Kí ló fi ń ṣe? Nàìjíríà ò lè boss corner lẹ́ ń wọ̀, bend it and pick it, títí kan pátá, títí kan bra, títí kan boxer, ṣòkòtò, èyí táwọn olóyìnbó tó ti wọ̀ káàkiri òun ló máa gbé wá sí Nàìjíríà ní gbogbo yín wọ̀. Ẹ lè wọ aṣọ tuntun mọ́. I'm a fine boy, I'm a fine girl, òun wọ jeans àlòkù táwa ti wọ̀ nílùú òyìnbó, òun ni wọ́n ń wọ̀, bomb bastard. Nàìjíríà ò lè work, má yẹ kó parọ́ fún ẹ, is a shit hole country. Ẹ ká tẹ̀síwájú. Nationality ta ni Nàìjíríà? There's nothing called Nigeria, but even as a nationality, ṣó lè differentiate ẹni tó wá láti Senegal, ṣó lè differentiate wọn? Kí ni ìyàtọ̀? O lè differentiate wọn because ìyàtọ̀ wà. So tó bá ń sọ pé wọ Nigerians nìyẹn, ìbéèrè tó yẹ kó máa béèrè lọ́wọ́ rẹ ni pé kí ni nationality tiẹ̀ gangan? Ọmọ Yorùbá ni wá, òyìnbó ló kó gbogbo àpapọ̀ lọ́ fi pè ní Nàìjíríà ní 1914 amalgamation. So tó bá ń sọ fún rẹ pé I am a Nigerian, I am a citizen of Nigeria, you are a liar. Kò sí nǹkan tó ń jẹ́ Nigeria. British ló create Nigeria ní 1914. Nigeria was created in 1914. So tá a bá wọn sọ fún ẹ pé o kì í ṣe Nigeria, okay now oníwọ̀ Nigeria but o ní right. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n sọ̀rọ̀ nípa dual citizenship, movement of persons and goods and services. We have over 1,000 porous border ló wọ Nigeria. 1,000, that means that anything can go into Nigeria without even the government knowing. Do you know that? If you have a porous border, UK cannot allow porous border because there will be too many criminals here. That is why they keep the border tight. They don't want too many people here. But in Nigeria, you have 1,000 porous border. There will be crime. There will be all sorts of crime and illegality that will be taking place on a daily basis. If somebody is killed in Nigeria today, we cannot detect the person because the person will have left Nigeria with a different border. If somebody is killed in this country, we will first lock the border. Nobody is moving out because we are looking for the criminal. But in Nigeria, with 1,000 borders, there's no way you can find it. So what is the essence of keeping that country together? Let's break it, just like the Soviet Union was dissolved, Yugoslavia was dissolved. Nigeria will not be the first country to be breaking into pieces. It's not working and it can never work. And this is why we are saying the Yoruba nation is the best option, just like the Scottish want to break away from what is called the Great Britain. So every time you are saying that you want to be a Nigeria, it is the British that created Nigeria in 1914. We are Yorubas before Nigeria. The Yoruba has been existing for more than thousands of years before the British came and colonized us. But many of you are so dumbfounded. So when we talk about movement of persons, goods and services, every day there are so many crimes going on in Nigeria and you cannot track which of the crime to deal with because the border is open. And the reason why the border is open is because the center, called the federal government, cannot take care of the ground force anymore. And that is why Nigeria is now number 3 most terrorist country in the world. Number 3. The capital poverty of the world. Number 1. We have the land, we have the water, we have the sun, we have everything. But many of you cannot eat 3 square meals. Poverty all over the place. And when there's poverty, the high rate of crime will continue. Let us break it to smaller pieces. We don't need a big country. We need a smaller country that can work and multiply and take care of the people. This is why we are campaigning for Yoruba nation. If you say you don't want that, you will suffer
until you travel into this country and you will probably say, ah, so there's another life like this. So so when we talk about border control, why do you think all over the world they can't give you visa? They are not giving Nigerian visa because they know that you want to run away. You are going to run away. I've been here for 25 years. So you will run away as well. So every country is now closing their borders. If you want to come, we want to know you. If you're going to America, we got to know who you are, because we don't want terrorists. There's too many terrorists operating in Nigeria as we speak today. We don't even know who is who, because you have the border that is open and everybody can see the borders. And this is the reason why. Look at all the people there. Look at them. You can see that every single individual is known in the system. It doesn't matter whether they are small. It doesn't matter whether they are old. The one that needs to be helped will be helped. The one that is sick must be taken care of. It is only in Nigeria that somebody is sick, you are coming on the social media to come and apply for money. And when we talk about money, Nigeria has vast amount of money, but $5 billion was stolen by Abacha. $5 billion. Yes, sir. Nigeria needs to get onto Lapo government, because Lapo government is extremely corrupt. Yeah, it is corrupt because the West wants to keep it together. We got to break it to smaller units. We got to break it to smaller units. How are you? You're wondering what I'm doing. It's a journalist working. I'm on my job here, you know. It's a journalist. Yeah. So it needs to be breaking into smaller units so that the people can grow, and then the indigenous people. Because there's nothing called Nigeria before 1914. It was the British government that put it together and called it Nigeria. Right. I am a Yoruba man. Just like the Scottish, the English, and the Wales. But what they've done is they put everybody together and then they're expecting it to work. It's not going to work. It is too late. What we got in 1960 independence was the regional government. But the regional government was destroyed after the coup in 1967. So today we are practicing federal system. And the federal system is not working. No, it's not. It's not going to work. So what we need is, never worked. This was a report of 2014. Yeah. A confirm to deal with the problems. What are the problems? Census, integrated national database, citizenship and nationality, residency and indigeneity, dual citizenship, movement of persons, goods and services, immigration and internal security. Immigration is the one of the biggest problems this country has got. Well, there will continue to be immigration problem because the problem in Africa is not yet solved. No, because the government, because of your government is corrupt. Well, government will always be corrupt. It is the citizen that must rise up and say enough is enough. Correct. We are not interested anymore. The citizens of Africa are not rising up against they are not rising up because they are too comfortable. Most of them accusing me for what I'm doing like this. I mean, I live here. You are standing up. I have water. I've had food. I had before I left the house. I have security. But these individuals do not have what I have. But yet, someone is saying to me, "Oh, go and find a job." Can you see the way they are thinking? Because their thinking faculty has been removed. So we have to now continue to enlighten and educate them as much as possible. And this is what we have been doing in the last 3 years. It's a lot of work, but we have to continue. So the people on the other side, yes, some of them want to rise up, but they were crushed. I don't know whether you heard about the NSAS. 2 years ago, the Nigerian military killed 71 innocent Nigerians because they were campaigning for the illegality of brutality of the police force. So they were protesting and they sent the military there. 71 people were killed. 71 people. It's going to be 3 years on Friday to October 20. 3 years. So do you know that 34 people, innocent lives, are still in the prison since 3 years ago? Why? What for? Because they were protesting. No charges, no nothing. So one day, the country will go bust. But we have to keep the people in reminder that if we do not want this country to go bust, the government needs to do what they call roundtable discussion
and let us decide the way forward. If not, there will be a revolt, and that will be the worst. The best thing that could happen in Africa is a revolution against the government. Come to the front. Let them hear you. Come here. No, don't come to the front. I don't. What do you say? The best what? I'm listening. I said the best thing that would happen in Africa is a revolution against the government. Okay. Because it was so corrupt. Okay. Thank you so much. You've said it all. And this is what the people don't want to understand. Let me ask you, are you English? Yes. You're English. Yes. So you believe that the only way out for African is revolution? Yes. Why do you think so? Because the government oppresses you so much that you are crushed. So the government has already suppressed the masses. Yes. So revolution needs to happen to break the union. To break the government. To break the government. Okay, thank you so much. So he's an Englishman, and I'm sure some of them don't like Scottish. The Scottish wants to break. They say, go. Let us have our own independent English country. He's an Englishman. Oyinbo ló ń sọ̀rọ̀ yo. Oyinbo ló ń sọ̀rọ̀. He's an Englishman. But he's telling you back home that if you want to save your life, I'm sure it's not that he accepts everything his government have done in the past. Some of them don't like it, but they have no choice. He was born here, but his government has done certain things in the past that I'm sure if I ask him, he's not happy with. But he's saying to you, one more time, what do you say? I said the only way that the government, that the African people are going to sort out Africa is to revolution against the government. Thank you so much. I'll let you go. Thank you so much. I appreciate it. Good evening. What more do you want me to say? What do you want me to add to what that young man have said? Shari, yes, kò ń ṣe pé a ní ká lọ gbé bọn ká bẹ̀rẹ̀ sí ń dá wàhálà lẹ̀ no. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá ká di Voltron. Tá bá ti di Voltron, ṣe rí ẹrù tí mo gbé sórí. Kó má jẹ́ pé àwa nìkan la máa gbé. Bébì bá ti ń gbé, ìwọ náà máa gbé, àjọ máa fà á. Tá bá ti wájọ gbé ẹrù yẹn sórí, kò sí bàbá ńlá politician kan tó lè dá wa dúró. But because tí ready. Tá bá ti ready àsìkò yẹn kò tí dé ni ẹ jẹ́ kí tún fún yín ní àwòrán lẹ́ẹ̀kan sí òyìnbó lẹ́ni tó sọ̀rọ̀ yẹn ó ṣe ń lọ báyìí nísìn àwọn náà wọ́n mọ táwọn bàbá wọn ti ṣe wọ́n mọ táwọn bàbá ńlá wọn ti ṣe àwádẹ́ wa ń sọ fún yín pé for the future to be better kò lè better mọ́ nínú Nàìjíríà yo. I have just about 10 minutes to go and I'll be ending the broadcast. So lẹ́ẹ̀kan sí refugee and asylum internal display person for effective deliberation. Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok ẹ ṣé gan ni ẹ kú àdúró tí ẹ má bínú pé mo fún yín lóúnjẹ jẹ látẹ̀kàn jẹ́ tó show yín ní bí kan ṣe ń lọ ní London láwa Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè dé London gbogbo ẹni tó ń wá visa London Ọlọ́run ọbẹ̀ Elédùmarè á jẹ́ kẹ́ rí o èmi náà ń bẹ Ọlọ́run pé púpọ̀ nú yín k'Ọlọ́run jẹ́ kó fún yín ní visa k'Ọlọ́run jẹ́ kó fún yín ní visa tó bá ti fún yín ní visa kájọ máa ṣe fàájì ní London kájọ máa ṣe fàájì yẹn àbọ̀rọ̀ mòye nísìn so ṣé gbogbo ilẹ̀ ń rí mi báyìí so at least mo ti wà níwájú gbogbo yín bẹ́ẹ̀ so ọba Elédùmarè á wà pẹ̀lú wa kò ní sú wa kò ní rẹ̀ wá a máa take a break tàbá tún ní àsì time á padà wá but ní tó ṣe kókó nínú tí mo ti ń kà fún alátẹ̀nkan òun náà ni confab 2014 yẹn tọ́nikọ́ ṣe tó ṣe so kò ń ṣe pé lẹ́ni ni problem Nàìjíríà ti wà deliberately wọ́n fẹ́ jẹ́ kó work ni in tó bá dẹ̀ fẹ́ kó work tó bá dé stage kan ó máa break tẹ bá dẹ̀ sọ pé kò ní break ìrọ̀lẹ́ ń pa ó máa break kò sọ́gbọ́n ẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ kí n máa tidy up díẹ̀díẹ̀ torí pé ibi tèmi náà ń lọ ẹ mọ̀ pé lóyìnbó gbogbo kan ló ní time èmi ò dẹ̀ ń ṣe African time torí pé kí ni èyí ti pẹ́ níbí bá so àwọn gbọ́dọ̀ tún máa ṣe African time níbi táwa pẹ́ sí ní London ẹ bá ti sọ pé aago 6:30 ní ìpàdé aago 6:30 náà ni so bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ ká máa rọra máa tẹ̀síwájú díẹ̀ so kì í pèpè láti pé exit ẹ má bínú so lẹ́ǹkan sẹ́yìn tèmi kò gbọ́dọ̀ sú wa kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wá àwa la ní síyá àgbẹ̀yìn
àbọ̀rọ̀ wò yẹ nísìn àwa la ní sí àgbẹ̀yìn àwa la ní Yorùbá nation no going back náà ni a máa ń gbé káàkiri ni èmi ni bàbá Yorùbá èmi ni bàbá Yorùbá ibi tí bá ti ń lọ wọ́gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá nation ni so iṣẹ́ wa ń sọ fún gbogbo wa ẹ jẹ́ ká ṣe kí ni ẹ jẹ́ ká intensify campaign wa ẹ má yẹ kí yànbá kan distract wa kò lè ṣeé ṣe irọ́ ló ń pa ẹ má dá wọn lóhùn wọ́n mọ̀ pé ó máa bọ́ sí so ìgbà tó fẹ́ bọ́ sí yẹn òun là ń sọ fọ́nà pé kó má pọ̀ tó ṣe yẹ lọ so let us continue to intensify so a máa break gbogbo broadcast yẹn mo kàn máa keep bí abí méjì so yín tẹ́ wà lórí Instagram ibi tá a máa rí mọ́ nìyẹn ẹ lọ join wa lórí Facebook àbí YouTube mo sì máa run tí mo fi débi tí mo lọ màá wá pa broadcast yẹn so a nírí jù bẹ́ẹ̀ lọ ìtawà lórí Instagram thanks for joining my name is Olami Koikimedia bringing the work closer to your doorstep a nírí jù bẹ́ẹ̀ lọ bye for now so torí mo ọwọ́ kan ni mo ní so màá keep tó wà lórí tripod so mo ti pa ilé yìí so gbé fún yẹn sí so ẹ̀yin tawà lórí TikTok ẹ̀yin náà a máa ṣe kí ni ẹ ṣé gan ni ìyá mi comfort thank you so much mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà èmi yàtọ̀ sẹ́ni tó máa bú yín tá a bá ń sọ̀rọ̀ ẹ̀yin kọ́ là ń direct message wá sí pé fún gbogbo àwọn wèrè politicians yín torí wèrè ni wọ́n gbogbo wọn ló ń wá sí ìlú òyìnbó àwọn là ń bá sọ̀rọ̀ gbogbo wọn lọ́mọ bí nǹkan ṣe rí nílùú òyìnbó wọ́n ò ṣe ná fún yín wọ́n ò ṣe títì wọ́n ò ṣomi wọ́n ò ṣe welfare àwọn là ń bá sọ̀rọ̀ so sometimes it might look like bẹ́yìn là ń bá sọ̀rọ̀ no àwa kàn ń deliver message ni ẹ̀ẹ́dẹ̀ ní láti accept message ni but one thing is irú àwa ta ti gbé nílùú òyìnbó èmi ò lè invest nínú Nàìjíríà torí pé ìlú tí o bá invest gọ́ọ̀mẹ̀ntì kan máa dé wọ́n máa wólẹ̀ wọ́n máa bà business yẹn jẹ́ mọ́ ẹ lọ́wọ́ ìyẹn la ṣe sọ fún gbogbo wa pé Yorùbá nation yes ló ti tọ́ lódodo ká support Tinubu àbá Tinubu jà tẹ́lẹ̀ náà àbá Tinubu jà kí la fẹ́ support ẹ̀ fún ìbẹ́yìn ẹ ti vote fún Tinubu náà èmi fẹ́ support Tinubu fún ẹ yẹ kí Tinubu máa ṣe tiẹ̀ lọ́kàwá máa ṣe tiwa lọ Tinubu fúnra rẹ̀ gan sọ ní ìgbà tó wà ní London ní for 4 years ó ní I don't believe in Nigeria ó ti sọ pé òun ló kàn nísìn ẹ máa manage Nigeria yẹn so bó ṣe jẹ́ nìyẹn thank you so much agbọ̀rọ̀ pa ilé nísìn sódà ká lè tó máa tẹ̀síwájú ẹ ṣé gan ni so ẹ̀yin tèmi mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí bàbá Akíntóyè mo kí yín Ìgbòho ṣà mo kí ẹ dáadáa mo wá kí gbogbo ẹgbẹ́ Yorùbá nation láì fẹ́ nìkankan sílẹ̀ ẹ̀yin tẹ́ wà níbí báyìí náà a máa pa ètò yìí ibi báyìí ló ń pè ní Houston Road ó máa bó ṣe máa wà títí tílẹ̀ máa fi mọ́ lélẹ́yìí klọ́ọ̀bù kan wà níbẹ̀ wọ́n pè ní Scala oríṣiríṣi development bíbá in the last 24 years wọ́n ti upgrade ẹ̀ pa so bó ṣe wà tẹ́lẹ̀ kan lélẹ́yìí but ọwọ́ dúró ibi táwọn ọ̀bá dẹ̀ ti dúró